àlàyé wa kí ló ṣe ẹ̀ yóò mú lẹ́lẹ́rẹ́ fún ẹ o mo ní business pẹ̀lú ìyá ẹ ni. o ti wáìnì mi ti pẹ́ gan-an mọ̀ pé mi ò fọ́ fún ẹ rí mi ìran ìyá láìyá ẹ torí pé àtìgbà tó ti dáàrin ìwà náà kí ló ń ṣe náà olóògùn ògo ibùkún tó ní ọkọ̀ fi kọ́ wá sí problem wà láyé wa ibi táyà dé yìí ara ti kàn mí máa pàyà ẹ wọ́n máa lọ ó ti tọ́ ìdádùn náà okùn wọn dé kí yù ní. ó tọ́ mẹ́ ẹ fún ọba alágoro jẹ ìdílé alágoro òjé kí ní burúkú tí ń mí kọlọkọlọ tí ń sáré kiri tí ń tọ ọpọlọ rẹ̀ láàmú ní tí ń bẹnu rẹ̀ bá ń fà jáde ìta. wọ́n ti sọ fún ọ pé òun ò ní fi ọlọ́kàn balẹ̀. ó rò pé bóyá o ti ṣàṣegbé ibi tó ń rán atọ́kùn mi lọ ìwọ náà ń lọ ọbẹ̀. ó dòdì ọ̀rọ̀ lásán àbá lásán ní dà igá ò lè jòkúta ó dẹ̀yìn ìpín kan tó fi kàrà wọn kò. ìwọ ni nǹkan tètè máa ń mú ara rẹ̀ gba burú mọ́ra o. ọ̀dà tó bá rí bẹ́ẹ̀ ẹni koro èjì koro ẹ tí ò tó ní jákí tó sì ọmọ mọ̀. fíìkì yóò ìwé. lójú rẹ ọ̀làjú sí Pluto àbí máàsì lọ́jọ́ lójú rẹ.